fídíò tí mo ṣe kọjá lára rẹ̀ ni mo ti fi iṣẹ́ yìí sílẹ̀. Iṣẹ́ oògùn apẹta yìí, ìyẹn oògùn tó jẹ́ pé tí wọ́n bá tàyàn lọ́fà àbí àwọn nǹkan tí ò ní jẹ́ kí ọfà kí ó wọlé síyàn lára, gbogbo wa la mọ nǹkan tí ó ń jẹ́ ọfà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo sọ fún yín wípé bàbá mi kan ló fún mi ní àwọn iṣẹ́ yìí. Ṣé ẹ mọ̀, lórí ìkànnì yìí, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà, ìṣe àti ẹ̀sìn ilẹ̀ wa náà ni à ń gbé lárugẹ. Èmi wá rí wípé tá a bá rí irú àwọn nǹkan báyìí, tá a bá ní irú àwọn nǹkan báyìí, ó yẹ kí á lè jẹ́ kẹ́yin náà jẹ àǹfààní ẹ̀. Iṣẹ́ pọ̀ nínú nǹkan tí wọ́n fún mi yìí, iṣẹ́ pọ̀ nínú ẹ̀ gan-an. Ṣùgbọ́n èmi kàn wá rí pé ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí láti máa ṣàwọn iṣẹ́ fún ara yín, àbí ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí láti lè ran ọmọlàkejì yín lọ́wọ́ lórí nǹkan tí ó bá ń ṣe wọ́n. Ìwé yìí ó pẹ́ tí ó ti wà ní nǹkan tí ó wà nínú rẹ̀, ó ti pẹ́ gan-an torí bàbá bàbá wọn ni ó gbé fún wọn. Bàbá bàbá wọn ló lò ó, bàbá wọn wá lò ó, àwọn náà wá lò ó. Bàbá tí mo dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, bàbá yìí ti máa wọ 70-80 years. Bàbá yẹn ti máa wọ 70 to 80 years, láàárín between 70 and 80 years. So, ṣé ẹ mọ̀, mo sọ̀rọ̀ nípa ọ̀nà tí ẹ lè fi wo ọfà. Eléyìí tí mo wá fẹ́ sọ yìí ó tún wà lára ọ̀nà mìíràn tí ó wà nínú ìwé yìí. Àwọn ọ̀nà tí ó wà nínú ìwé yìí pọ̀, bíi àti wo ọfà tí wọ́n bá tàyàn lọ́fà. Ọ̀nà tí èèyàn lè fi wò ó tí wọ́n kọ síbí báyìí ó tó bíi mẹ́tàlá, 13. So, ìkan nínú ẹ̀ tún leléyìí. Tẹ́ bá gbìyànjú eléyìí tí mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ tún lè gbìyànjú eléyìí náà. Tẹ́ bá fẹ́ wo eléyìí tí a sọ lọ́sẹ̀ tó kọjá yẹn, ẹ máa rí wò ní màá fi sí ibi òkè yìí láti jẹ́ kẹ́ ẹ lè rí, àbí kí n fi sí ìparí fídíò yìí láti lè wò ó. Ṣé ẹ mọ̀, oríṣiríṣi ọ̀nà lèèyàn máa fi ń ṣiṣẹ́ ájò. Tẹ́ bá gbé gba ọ̀nà báyìí tí ò bá ṣiṣẹ́ fún yín, ẹ tún gbé gba ọ̀nà mìíràn. Òhun ni mo ṣe fẹ́ fún yín ní eléyìí. Ṣé ẹ rí eléyìí, iṣẹ́ yìí orí odó lẹ máa jókòó sí, lẹ máa ti jẹ́. Iṣẹ́ yìí orí odó ni, kẹ́ ẹ mọ̀ wípé iṣẹ́ ń bẹ ńbẹ̀, iṣẹ́ wà ńbẹ̀. Kíka ìwé yìí ó lè má yé yín tó, tí n bá bá yín fi kékeré níbi tí wọ́n kọ sí yìí, màá gbé sójú amóhùnmáwòrán yìí kẹ́ ẹ lè máa wò ó. Nítorí bémi ṣe máa pè é, ó lè má yé yín tó, torí wọn ò fi àmì sí orí àwọn nǹkan tí wọ́n fi kọ́ àwọn Yorùbá wọ̀nyí. Àwọn Yorùbá, àwọn tó bá jóníṣègùn, wọ́n mọ̀ nípa ewé àtegbò ni ọ̀rọ̀ yìí náà máa yé dáadáa. Ṣùgbọ́n èmi á gbìyànjú láti pè é. So, ẹ̀yin kẹ́ ẹ máa wò ó bóyá bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ lè láǹfààní láti máa kà á tẹ̀lé mi. Ẹ jẹ́ ká mú un. Wọ́n ní ọ̀jẹlẹ̀ imú tí ò káríkò mẹ́sàn-án. Ọ̀jẹlẹ̀ imú tí ò káríkò mẹ́sàn-án. Ọ̀jẹlẹ̀ imú tí ò káríkò mẹ́sàn-án. Ọ̀jẹlẹ̀ tẹ̀tẹ̀rẹ̀gún tí kò lanu mẹ́sàn-án. Ọ̀jẹlẹ̀ tẹ̀tẹ̀rẹ̀gún tí kò lanu mẹ́sàn-án. A ó lọ̀ ọ́, ìyẹn ni pé à á kó ọ̀jẹlẹ̀ imú tí ò káríkò yìí mẹ́sàn-án àti ọ̀jẹlẹ̀ tẹ̀tẹ̀rẹ̀gún tí kò lanu mẹ́sàn-án. A ó wá lọ̀ ọ́, a ó lọ̀ wọ́n papọ̀. Ìgbín tútù, gbogbo wa la mọ nǹkan tó ń jẹ́ ìgbín. Ìgbín tútù la ó fi sè é jẹ. Àsèjẹ ni iṣẹ́ yìí, àsèjẹ. Orí odó la ó jókòó la ti máa jẹ ẹ́. Àsèjẹ yìí orí odó lẹ ti máa jẹ ẹ́. Ẹ máa gún ọ̀jẹlẹ̀ imú tí ò káríkò mẹ́sàn-án. Ọ̀jẹlẹ̀ tẹ̀tẹ̀rẹ̀gún tí kò lanu mẹ́sàn-án. A ó lọ̀ ọ́, ìgbín tútù la ó fi jẹ ẹ́. Orí odó la sì ti máa jókòó sí láti jẹ ẹ́. Bíṣẹ́ náà ṣe lọ nìyẹn.
ẹ ṣeun àwa ní kẹ́ ẹ jàǹfààní ẹ̀ ni o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ bá wa ń wo ètò wa tá a bá rí irú nǹkan báyìí náà ó yẹ ká fún yín kẹ́yìn náà lè fi kẹ́ ẹ lè fi kó lè jẹ́ àǹfààní fún yín àbí ẹ lè lò ó fún àwọn olólùfẹ́ yín náà láti lè jẹ́ kí wọ́n jàǹfààní ẹ̀ ẹ ṣeun.